àmọ̀ pé ṣé dáadáa ni gbogbo ojú rẹ ló ń dán ló rẹwà tó gún régé. Ìyá àgbà bẹ́ẹ̀ tí wọ́n wí nù ní gbogbo ìgbà ojú tiyín náà ń dán o jàre. O ṣeun jàre àmọ̀ pé ọlọ́run ó kẹ́ ọlọ́run ó dá ọ sí. Àmín. Ìyá àgbà kí ni ń jẹ́ àròkọ? Mo rí ọ̀rẹ́ mi Yétúndé tí ń báwé rẹ̀ jà tí ṣàròrún mọ kọ́kọ́ tó gbá bírò rẹ̀ mú. Mo ní kí ló ń ṣe? Ó lóun ń kọ àròkọ. Àmọ́ pé lóòótọ́ àwọn kan á mọ̀ pé ní bírò àmọ́ àwọn kan sọ pé ìkọ̀wé là ń pè é. Bóyá ká mẹ́nu lé ọ̀rọ̀ àròkọ já fìdí lélẹ̀ ká máa bẹ́tò alẹ́ yìí lọ. Ó yá ìyá àgbà kí ni ń jẹ́ àròkọ o? Àmọ́ pé ó sì fara rẹ balẹ̀ ń ṣàlàyé fún ọ tí ó yé ọ fínífíní. Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, àròkọ jẹ́ ohun tí akẹ́kọ̀ọ́ máa rò kó tó kọ. Àwọn olóyìnbó ń pè ní essay writing. Àròkọ a máa fi ọgbọ́n àtinúdá akẹ́kọ̀ọ́ hàn àti bó ṣe rinlẹ̀ sí. Àròkọ kíkọ ó tún máa ń jẹ́ kí a mọ bí akẹ́kọ̀ọ́ ṣe ní òye àti ìmọ̀ sí nípa èrò ọkàn rẹ̀ àbí nípa nǹkan tá a bá sọ pé kó kọ́ ń pa ẹ̀. Lóòótọ́ ọ̀rẹ́ mi Yétúndé ó ní pé àròkọ tó ní kóun kọ ni pé kó dálé ní orí òun. Bẹ́ẹ̀ ni akẹ́kọ̀ọ́ a máa fúnni ní oríṣiríṣi àkọlé láti kọ àròkọ lé lórí. Ara ẹ̀ náà ni pé kọ àròkọ lórí ara rẹ táwọn èèyàn ń pè ní myself, àbí kọ àròkọ lórí oúnjẹ tó fẹ́ràn jù, kọ àròkọ lórí ibi tó lọ tó gbádùn jù. Àwọn nǹkan yìí a máa jẹ́ kí akẹ́kọ̀ọ́ ronú kó sì mọ bí ó ti máa gbé ọ̀rọ̀ kalẹ̀. Àmọ́ kò sí bí àkọlé àròkọ náà ṣe lè yàtọ̀ síra wọn tó. Ó ní àwọn ìlànà àti ìgbésẹ̀ téèyàn ó tẹ̀lé fún gbogbo àròkọ téèyàn bá fẹ́ kọ. Ìyá àgbà kí ni àwọn ìlànà náà tí gbogbo àròkọ a máa lò? Àkọ́kọ́ ni pé àròkọ tí akẹ́kọ̀ọ́ bá fẹ́ kọ ó gbọ́dọ̀ yan orí ọ̀rọ̀ tàbí àkọlé fún àròkọ náà. Èyí tó sì dáa jù ni pé kó mú àkọlé tó mọ̀ nípa rẹ̀ dáadáa. Èkejì òun ni pé kó ṣe ìlàpá èrò nípa báwo ni ó ṣe ṣe àlàyé àwọn kókó tí ó kọ sínú àròkọ náà. Lẹ́yìn náà akẹ́kọ̀ọ́ pín àròkọ rẹ̀ sọ́nà mẹ́ta. Yóò pín sí ìfáàrà, kókó àròkọ àbí kókó ọ̀rọ̀ àti ìgúnlẹ̀ àròkọ náà. Yóò sì ṣe ìlàkalẹ̀ bí ó ti kọ àwọn ọ̀rọ̀ tí ó fi gbé ọ̀nà kọ̀ọ̀kan yìí wọlé nínú àròkọ rẹ̀. Lẹ́yìn èyí akẹ́kọ̀ọ́ yóò kọ àròkọ rẹ̀ kíní. Ìdí tá fi pè ní kíní ni pé lẹ́yìn tó bá kọ eléyìí tán yóò yẹ̀ ẹ́ wò fún àwọn àtúnṣe pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ kan níbi tí ó bá yẹ kó ṣe àtúnṣe. Yóò lo àmì àwọn punctuation rẹ̀ níbi tó yẹ kó ti lò nínú àròkọ rẹ̀. Yóò sì ṣe àmúlò àwọn ọ̀nà èdè níbi tó bá mu nínú àròkọ rẹ̀. Lẹ́yìn àyẹ̀wò yìí àti àwọn àtúnṣe tó ti ṣe, yóò ṣẹ̀ wá tún àròkọ yẹn kọ. Bí ò bá sí àtúnṣe mọ́, àròkọ náà ó ti yá fún kíkà. Ìyá àgbà ẹ ṣeun. Ìjẹ́ a wá rí i pé oríṣiríṣi àròkọ wà àbí kò sí? Àmọ́ pé ó kù làákàyè.
Oríṣiríṣi àròkọ wà o, gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ tiwa ti kọ́ wa. Ìkíní, a ní àròkọ lẹ́tà kíkọ. Ìkejì, a ní àròkọ oníròyìn. Bẹ́ẹ̀ náà la ní àròkọ alárìíyànjiyàn. Bẹ́ẹ̀ la tún ní àròkọ aṣàpèjúwe. Èyí tó kẹ́yìn rẹ̀ ni àròkọ alálàyé ajẹmọ́ ìṣípayá. Àṣé àròkọ ó fẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́? Ha! A mọ̀ pé bẹ́ẹ̀ ni, a ó mọ mẹ́nu bà wọ́n lẹ́kọ̀ọ̀kan níjọ́ míì báyè bá gbà wá. Ẹ ṣeun ìyá àgbà. Irú àròkọ tí ọ̀rẹ́ mi Yétúndé ń kọ ohun tó dá lórí ara rẹ̀. Irú àwọn nǹkan wo ni ó kọ sínú àròkọ náà? Irú àròkọ báwọn yóò mọ dáhùn àwọn ìbéèrè wọ̀nyí. Kí ni orúkọ ẹni tí ń kọ àròkọ? Kí ni orúkọ bàbá rẹ̀? Kí ni orúkọ ìyá rẹ̀? Níbo ni ìlú rẹ̀? Ọmọ ọdún mélòó ní í ṣe? Níbo ni ó ń gbé? Yóò sì tún mọ dáhùn àwọn ìbéèrè wọ̀nyí. Oúnjẹ wo ni akẹ́kọ̀ọ́ náà fẹ́ràn jù? Àwọn iṣẹ́ wo ló fẹ́ràn kí ó máa ṣe? Àwọn bo ló fẹ́ràn láti máa lọ? Kí ni àwọn nǹkan tó fẹ́ràn jù? Irú àwọn ọ̀rẹ́ wo ló ní? Irú ẹ̀sìn wo ló ń ṣe? Ní ká má fa ọ̀rọ̀ gùn, àròkọ lórí ara èèyàn yóò jẹ́ àròkọ tí yóò sọ gbogbo kúlẹ̀kúlẹ̀ nǹkan tí ẹni yẹn ń fẹ́ràn, bí ó ṣe rí ilé ayé sí àti bí ó ṣe ń gbélé ayé rẹ̀. Nǹkan tí àròkọ lórí ara èèyàn dá lé lórí nù. Ìyá àgbà, kódà ẹ̀kọ́ alẹ́ kìí ṣe kékeré. Ẹ ṣeun gan. Bó bá dòórọ̀ ọ̀la, èmi náà ó gbìyànjú láti kọ àròkọ nípa ara mi. Ń wá fi hàn yín tí n bá ṣe tán. Àmọ́ pé ó dáná, ìmọ̀ retí rẹ̀. Ibí ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Dá máa múra àti máa relé. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wa o. Ó dàárọ̀. Ó dàárọ̀ ìyá àgbà.